tọba yẹ pe baba ṣe kamel ṣe wà láyé ni wọ́n sọ fún ká èmi ògbín o pàdé mi àṣì sọ̀rọ̀ àmọ́ tíra bàbá ló tú fòyí èpé kòká so ẹ pa bẹ́ẹ̀ sí ẹni ẹ wọ́n yíò sá kíkí rọ́súlà ní bá ti má tàbá ìyà àgbàlá òní múdá tó wá ní yìí má tàbá àgbàlá àyàntàbí ìgbé yá sí ní ilé ìmú mi lé tó wá ní yìí má tàbá àgbàlá wọ́n tó sì ní ìjà náà má sá àti má sí ẹ̀wà. Bọ́n tẹ́mi à. Tẹ́mìíyà a ka àwọn nkankan bí àwọn wà bí àyẹn a mú jáde but mo sọ̀rọ̀ ipé bún tẹ́mìíyà yẹn pé kò láàfà mùsùlùmí tó kọ́ àwọn azàrí sì gbà yí pé àwọn àfà azàrí gbà ẹni tó sọ yí pé òun ká ṣe jẹ́ jésù ń bọ̀ kódà òun tún lọ azari àwọn azari ògbà kò lọ wo tefsiri maragi ni maragi ṣe ó lazari ni ó dẹ̀ ṣe tefsiri ń pè tefsiri maragi ẹngbà tó débi ọ̀rọ̀ kọ́díkà láti mi ń kọ́bílì hirusul tó fi sọ afa imata ó sọ bẹ́ẹ̀ pé kọ́díkà láti mi ń kọ́bílì hirusul kàmàmẹ́ta musa wà ìsà ara ní kòkú tàwa fa okùn lóorun ni tí ń bá odidi mo kọ́ mo ti kọ́ àwọn mọ̀sásọ́ràtì kan lórí àwọn ọ̀rọ̀ kìíní torí mo fẹ́ràn à ń jiyàn pẹ̀lú àwọn kírísítẹ́nì bí wọ́n ṣe tàà bá wọnú ẹ̀ odidi dìrásà ńlá ni mo sọ ń bí ń jọ́wọ́ wípé gbogbo bí isa ṣe fẹ́ lo láìfọ́ ẹ̀ sáàmù ló ti prophesize ẹ̀ àti kú ẹ̀ àti kò ní kú àti wọ́n pètò lé lórí agbára wọn ò ní ká olóhànú sáàmù so ó ti pẹ́ nígbà mo rí ààyè gan ti máa ń kọ nǹkan ti máa ń ṣe kíní gbogbo àkànkà jọ náà ni níjọ́ ta ń kà àkànkà ni kò ẹnìkan ọ̀rán mi mo ń wá kiri ni mo dẹ̀rọ àwọn tíra lórí ẹ̀ kò sí ẹ̀sìn kan nínú ẹ̀sìn tó wà láyé yìí tí mi ò ní tíra wọn wàláhì tàláhì ó wà ní lọ́dọ̀ mi kò sí ẹ̀sìn kan ẹ̀sìn buddhism ẹ̀sìn confucianism ẹ̀sìn zoroaster mention ẹ̀ kódà tó fi dẹ́sìn àwọn china ìwé wọn àti kitabu muqaddas wọn gbogbo ẹ̀ mo ní kì í sì ṣe pé bóyá mo ní so kìíní kan gbogbo èyí tán bá mú wá tó bá jọ mọ́ pé wọ́n ti lọ píkì ẹ̀ ń bí yìí ni sẹ́lẹ̀ mo lè ṣe mọ̀kọ́ránẹ̀ lórí ẹ̀ pé eléyìnbí tán ti lọ mú rí mo sì tún ní tíra abu zahra tó pè ní mọ̀kọ́ránẹ̀ tó adìyàn mi ò ní lásán èmi ò fi dírẹ́sì lébáhàn ṣe ń ṣe so tí n bá fẹ́ wà ní ìsìn mo ṣẹ̀rọ ma tú nítorí pé tí n bá ti mú kan kúrò ń bẹ̀ níbi tí mo ti mú ó lè wà ń bòmí tí mo ṣe ń tún wò tí mo ṣe ń ṣe kí ní múrájà lórí ẹ̀ta pé kí n tó dá padà síbi tíra mi tún lè bò tíra mi tún lè gbélé lórí tíra mi so òun ni kíní so gbogbo kíní kò sí kankan tí èèyàn kan lè fi rú yẹn lójú so báwo mi ò ṣe ní mẹ́sìn mi
báwo ni o ṣe ní lè defend ẹ̀sìn mi. So ọ̀ni àwọn wàhábíyà yìí ṣe rí tíra kan ń bẹ ẹjẹ́ fún wọn lórúkọ ẹ̀ ma ba lè rí المشروع الوهابي لطمس آثار والمعامر الإسلامية كين يتم بروجكت يا وهابي اي بروجكت يي وان لاتي با غوغو ريپا لاتي با اون ريپا اسلامية àti àwọn ipé ilé ẹ̀yìn gbogbo nǹkan ẹ̀yìn ibi tán ti lórí monument láti parẹ́ so ó dídí mẹ́ṣúrù ní fún wọn ẹ ma wá rí o ẹ bèèrè tẹ bá lọ mọ́ka ẹni tó lọ mọ́ka àtẹni tó ti lọ mọ́ka àtẹni tó fẹ́ lọ tó bá débẹ̀ kó bèèrè wípé ibo là nẹ́bí ti ṣe òde bíà ní ibi tí talon ti sọ̀rọ̀ wípé yóbá yóò náka tàhtà ṣajara al’inama lèzina yóbá yóò náka yóbá yóò ná Allah yadullá ifọ́kọ̀ aidihim faman nakasa tó dẹ̀ já sí pé adu muahada udaybiya yẹn nuktatu tahawulin jazri fi tarikhil islam kí ló ṣe tí wọ́n lè preserve ìbẹ̀lá déhùn àwọn mùsùlùmí pẹ̀lá àwọn kèfèrí jọta nẹ́bí fẹ́ wọ mọ́ká tọ́lọ̀ ń fi wá padà sọ fún wípé ok ma wọ̀rí lakọ́ sọ́dọ̀kọ́ lọ́hùn rọ̀súlẹ̀ orúyẹ belhak látẹ̀kùlẹ́nà masjid alharama insha allah aminin muhallikina rusakum wa muqassirin latakhafun fa'alima ma fi qulubihim ما لم تعلم فجعل ذلك فتحا أجل من دون ذلك فتحا قريبا باو لوري با بيشي لي باري تالا لا جي كان وني ديبي كو مان با اسين سوم اسا ايتانيا شو ما فهم ابو بينن se won fe so bede bo ni ni won se wipe tori ebo eja pare abi kidi wipe jewudi ni won ti won ma ma fe sise ati pa gbogbo ripa nabi re sallallahu alaihi wasallam te se awon nse e lo so won e so won ní saudi ni o àbí ní àwọn ẹran wọn tí wọ́n kó wá síbí tí wọ́n ní kọ́ adalbiru níbi tí wọ́n bá jòkó ẹ̀ pé sọ̀lú alẹ́ nẹ̀bí yìí karim tí wọ́n ṣe sọ́lọ́lọ́ bẹ́yìn ó ti ṣe tẹ́ pariwo ẹ̀ táwọn alásàlá tí ó ṣe àwọn ẹ̀yà yẹn tí wọ́n ṣe tí wọ́n pariwo bẹ́ẹ̀ ẹbí wọn lèrè kí ló ń pa wọn lákẹ́ ìyẹ́bẹ̀ mo ní fídíò kan bọ̀tọ́ wà ní kíní ma á sẹ́ndì ẹ̀ sí kíní wọ́n á plé ẹ̀ pẹ̀lú ọgọ́lọ́njọ́ sátidé sọ̀tọ́ bá plé ẹ̀ kẹwa gbọ́ ìjọta wọn wà bí àyí tí wọn ẹ̀ tí gbá haram
to ya si pe awon afa ti won joko sinu haram ti won se darisu ninu haram pelu lara ni lori ti won sa salatu ni bere oro won yi so pe inna zakal hadisi kitaballah wa inna radiya wa inna sharri muhdasati won yi fi safety tahiyya salatul fati ni won tun se. Yes, ma mu wa se egbo salatul fati. Allahumma salli ala sayyidina Muhammad al-Fatih lima uglik. So tani ya maka ya salatu al-Fatih ma. Inu maka, inu maka, inu haram. Darusu haram ninu inu asuku aweba ini. Ego. So eji bi ko ma ja si pe mo nso enu emi mo kan nso so ngba tan ba clear ti won ba fi si kini ohun tin ba ni mi o imu mi mu phone dani ni tin ba mu wa tin ba clear ninu kini ko ni se kini but egbo amo ko ni clear dada ma fun awon yesaluna kai won da won gbe si kini won agbo mp3 so tomsu mashuruni ti won dimu lati se lati pa gbogbo ori pa nabi re so kin lo ko ki won fi leta nabi ti won bi si ki won fi kale ma an ba de maka o sa ma nabi ki sa se ustura la nabi kí lẹ́yìn pé ostura ẹ̀hùn wọ́n tó máa ń pè ní ẹ́ kí lẹ́yìn pé ok gbogbo ìbò tẹ́ pé ní ẹ̀tì èyí tí mò ń wí ti yé kìí ṣe ostura lànẹ́bì dábàá wípé ó wáyé rí wọ́n kàn ń sọ ní kò rí kò wáyé ẹni tí ó wáyé rí fiction. So kisha anabi esho stora so ta wa ni rile ti gbogbo muslimi to lo maka o lo sin lohun lo to but yo se ziyara ko ma nabi e ko ma bi ti won bi si bi ori lojumo ta n lo bi to ku si medina eyin o ni na ma fe ka rin yen debe ki lo se ti won wo sare sayyidina hamza mun abdul muttalib awon ko sha ko ninu islam ti won ni oripa sáàrí ẹ̀ wọ́n dẹ̀ wo wọ́n parẹ́ wọ́n kàn sọ di nǹkan mí ni sẹ́dínà hamza yẹn ni wọ́n ń bínú bó ṣe rí irú ààyè ẹ̀ nínú ìsìláàmù ní ọ̀dọ̀ anẹ́bì sẹ́dínà hamza lẹni tó kọ́kọ́ dáàbò bo anẹ́bì nígbàtí wọ́n dẹ́ yẹ sí ní maka tí wọ́n lọ kọ sọ̀hífà tí wọ́n lè maka báyìí pé ẹ̀yìn lẹ́tẹ̀sẹ̀wọ̀jú na minna wọlẹ̀ lẹ́tẹ̀sẹ̀wọ̀jú minhun wọ́n yóò tọ́rọ̀ dùn ilẹ̀ ṣáàtìl jìbẹ̀lì ẹlẹ́ wọn kúrò nílé gbogbo àwọn mùsùlùmí ẹ̀mà bá wọn tale to koko de to gboya to ni nadanadan wo le nse sayyidina hamza iwa la won keferi target ni abu sufyan target ati hindu yawo e
ipa fi kan ri kan mu balẹ won si mu balẹ logun Uhud won mu balẹ washi to se kini hindu tun hindu iyawo iya muawiya iyawo abu sufyan ori ko lo la o n fe la edo e o ku se ni amza nle le bayi washi de mu lo be pe o ni o n ti pa lo to ni oni ko oni oni ko la simiji ko la gbaye ko bu ko mu edo e jade fohun ko n la ntutu onreyan town Sheru said namza yen iru nkan to se edo oru e ninu islam so n lo ye ka wo sare e ta de pare ko ma lori pa mo ẹ wọ́n ní kí n wọ́n sáré ṣéka dáa ẹ wá yọ jígà tí sáré Khadija dóòrù Khadija nínú islam tó já sí pé kò ṣe é fojú kéré ọjọ́ tí Khadija kú ọdún yẹn òun náà làbú tọ́lìbù kú tí wọ́n fi ń pè ní Amul Husni ọdún bànújẹ́ tánẹ́bì fi lè wá lọ tọ́ìfù tí ó dé tọ́ìfù tí wọ́n tún lẹ́ lóko tí gbogbo ojúgun ẹ̀ẹ́sẹ̀ ẹ̀ ń ṣẹ̀jẹ̀ tó fi fẹ̀ yìí tì báyìí pé Allahumma ashku ilayka dhafa quwwati wa qillata hilati wa hawani ala an-nas ila man takiluni ila sadiqin ba'idin yatajahamuni aw ila aduwwin mallaktahu amri in lam yakun bika ghadabun alayya fala ubali. Irú bẹ́ẹ̀ tá nẹ́bí rí nítorí pé kò ní sanad kò ní himaya tẹwa múrú lé ẹni bẹ́ẹ̀ àti sàárẹ̀ ẹ̀tẹ́ wo ọláì èèyàn bú pátápátá ni wọ́n gbàgbé Khadija njọ́ tó wà láyé ìgbà tí ó rí Khadija mọ́ Fatima ló fi dípò ẹ̀ nífẹ́ tó ní sí Fatima tó ẹ́sì pé tí Fatima bá wọlé bá ànẹ́bí ó dìde pàdé ẹ̀ ní ànẹ́bí sì darí níjọ́ tó wọ mẹ́ka fátíù mẹ́ka gbára tó ṣe tàwáfù tán tó ṣe gbogbo tí ó ṣe tán bá ilé Khadija ń bi sàárẹ̀ ẹ̀ ló lọ sọ́tàlẹ̀ ń bínú ṣánàbí lẹ̀ ń bínú lẹ́fẹ́ pa gbogbo orí pa àwọn tó ṣe dáadáa àwọn tó gbé ẹ̀sìn ro àwọn tó jẹ́ ká nẹ́bí ríṣẹ́ jẹ́ so mashru won ni so gbogbo bi ki bi ti awon eyan lala na ba wa wa ti o nse maka ti sa nabi ta won to gbe esin dani so ibi sare ti won ba se won si e wo e daru e baje chalon bo sare so mashru won ni من المشروع المشروع الوهابي لطمس الآثار والعمائر الإسلامية تراني
meyo oju ti won ba to yen ti won ba awon ose ma beere ti won ba je pe oma keko won feran islam lo to won se feran anabi awon ton pe sunna mara won yin kan de begbe kin lo se ta ri aye anabi kin lo se ta ma ri awon ori pa e so in ton fe je ba'u dunyahum bi akhir ba'u akhiratahum bi dunyahum tori orun won si taye won so ye onje ohun da Sheikh Adam de ti so fun yin pe lati 1980 tori aye won ta orun tori aye won ta orun ba'u akhiratahum bi dunyahum ito 1980 ni Sheikh Adam ti so yin pe gbogbo eyin te n gba owo Saudi mo fun yin ni 20 odun o ni ro yen ni rowo mo kabame 1980 so banka maybe mo ko dimo e ka koko fi wole be يبدو المشروع الوهابي متعظما وغير منضبط في اغلب مراحل وآليات حركه ومساعيه حركاته ومساعيه لالتواء شارع الاسلام سو وافي كوغبو شارعو شريعة الاسلام ابي غبو نكان a gbogbo odu gbogbo aye gbogbo bikibi won fe se ti wa we won fe ko sabe wa sayfarati alayhi won se fe ragabo wa tahaddus bismihi wa tahaddus bismihi won fe ma soro pelu oruko islam wa radma taghayyur lahjati alkhitab alalami bi gbogbo aye bori orisirisi oro lajaja sikaluku fi n ba won soro bo se n se pa to yato oto sira won wa i'adati tajihi wa siyaqati alkathir min mufradatihi bi fi'l harakati an-nashr wal i'lam wa talaquhu as-saqafi o ibe o yo gbe ajina el lobby إن تداعيات تصرفات حملة هذا المشروع منذ تاسع سو مشروع كي وا وو غوغو نكان كي وا با غوغو نكان تو با جي اسار الاسلام كان با جي كي وا سا كان ني سي ترى لوري اي وبدي حراك هؤلاء حوالي عام 1745 او بره ني 1745 ميلاديا افروات أجراء مشهونة بالحروب وحملات الغزو بأشكال وأساليب وراثونية oko orisirisi ogun orisirisi kini lawon asiko kan sasiko kan mane ni pe harbu salibiya crusade war oko wa ja alamul islami logun o ja alamul islami logun ni kornu meji 2 centuries to ya se pe kornu meji yen ko je ki islam pada bori aniyan won o se gbogbo europe lawon ba lo ba lo ba yen se wa tan na wa ja crusade war èyí tí wọ́n jágbẹ̀yìn ní Salahuddin Ayyubi ló kọ́ǹkà wọn tí Richard Lionheart tó jẹ́ ọba England níjọ́ náà lọ́hùn tó náà lìdì so musulmi dá wọn padà wọn rí ogun wọn rí musulmi wọ̀ wọ́n àdẹ̀ rí mùsùlùmí jẹ lógún wọ́n àrí jẹ lógún wọ́n àrí jẹ wọ́n lógún wọ́n àjẹ wọ́n àjẹ wọ́n àjẹ já wọn
So imi won tun di orisirisi ogun ni won di be so lo fi jase ke 2 centuries ni crusade war yen fi lo but won wa pada joko pe ah no ah ni ja ogun wo mo nkan to ku ni pe e je a lo won ka ko si won laarin awon ni ka fi se pasan funra won bi europe se wo wa ni bo se ban se wo wa mo to fi ja si pe won bere si ja won bere si je wanu wonu lawon eleyi na ni won fi yehudi ni won bi kini ilu won yen eja wo be la fi rapala wole irapala wole ti won rapala wole awon na wa ran wa bi ati suudi ni won wa ran gesi lowo lati fi win ni toki ibi ti dola islamia wa tori pe awon o le gbogun wa latohun mo british to gbogun wo iraki won teri won pare sibe America to le to lo ni 2003 British ti wo beri ta se pe oku won ni won wa gbe ko se ni to wo Iraki ti o ni teri sinu e sare won lo repete ninu ni Basra ati Kufa ni British fi sapada na fi se bawaba won se mamar latinu Kufa latinu Basra wonu ile ti won da Kuwait si na fi da Kuwait kale fun so Kuwait yen tesgiru kutu ni ilu kan je kutu ni Iraki eja la awon yen ma npa eti omi ni won se so won wa da mamaru kale won wa da aye kale be pe ibe ni British sa lo tori pe Kuwait si Basra border bi border ni border kini ni won so ile yen ni ku ni kini oruko e Saddam se claim yi pe Kuwait ara le hun ni on de ma annex tori pe won dabe kale won pe ni Kuwait kutu kekere ilu to nje kutu yen inu le Iraq lo wa so awon British bi ti won sa lo niyan ti won fi lalafia ti won fi wa se eto won lati pa ko soja won pada si ilu won so ni gba ta America fe lo to fe lo ja Kuwait logun pe e pe British o gba waju o ma itan e o ma tan e pe won le wo be ko n lalafia so now awon bi won se wa bere si lo awon kini ni awon won yi won wa lo won e lo si e lo arin won te ba lo arin won e ti e ma be se da iberu ti won fi se kini so ti o ba si Muhammad bin Salman bin Saud ati Muhammad bin Abdul Wahhab leyin igba to kukua to ya se pe awon meyin e awon ni won bere kini tori talimu to fi kale ni mo so ye pe mo ni bun temia to gba ke lodo e to gba e kini lodo e to jo meyin e so the bashele succeed in be ambition won afi ki won gbe tekifiru wole wa illa
fàbímọ́sà sàtùbárí rukúlà àdúwà ilẹ̀ wọn ló fi sáábẹ́ kọ́ wà láàlẹ́yà. So báwo lẹ́ ṣe tí wọ́n fẹ́ fi justify gbogbo aburú tí wọ́n ṣe yẹn àfi kan sọ pé torí pé wọ́n jẹ́ kẹfẹ́rí ni. Tí wọ́n bá pé àwọn tán fẹ́ bájà pé a bá wọn jà nítorí wípé kẹfẹ́rí ni wọ́n ẹlẹ́bọ ni wọ́n. So gbogbo ṣòro tí wọ́n fẹ́ ṣe gbogbo project wọn yìí wọ́n kò sábẹ́ kí wọ́n sábẹ́ sẹ́yìn gàgá pé ẹbọ là ń bájà àti ṣíríkù àti bídíà. So wọ́n lè rí bí execute project wọn. Wàhíyá tawásù máa rùmúfì ní alkẹ̀bẹ́ra kàdàbí Muhammad sallallahu alaihi wasallam. So wọ́n kọ̀kọ́ gbé lórí ànẹ́bì náà. Àti gbogbo àwọn ará alẹ́ ànẹ́bì. Àtàwọn sàábé gbáǹkògbáǹkò. Àtàwọn àfà. Àti máa lọ bẹ sàárè wọn wò. Àti inú aṣáláṣí wọn. Ẹ máa sìn lọ́hùn ún bẹ̀. Gbogbo wà pẹ́lẹ́ gbogbo ròyìn dáadáa táwọn yẹn bá rí àfi kí wọ́n bà á jẹ́. Torí pé àwọn èèyàn ni kúdúwà àwọn làwọn èèyàn ń wò kọ́ṣe. So ẹni tẹ́ ń wò kọ́ṣe táwọn kan bá ti ṣa lọ́gbẹ́ gbáà. Ẹ má tẹ̀lé o. Ẹbọ ló ń ṣe o. So àwọn èèyàn wọ́n sàásẹ́yìn wọn. So wọn ní kọ́ṣe ẹ̀ mọ́. Òun ni kí wọ́n máa ṣá gbogbo àwọn àfọ́ onísúfin yẹn lọ́gbẹ́. Kí wọ́n máa ṣá gbogbo àwọn àfáà lọ́gbẹ́. So Muhammad ibn Abd al-Wahhab gbogbo àwọn àfáà tó bá lásìkò ẹ̀ ló ṣá wọn lọ́gbẹ́. Ló pa ẹlòmíì nítorí ẹ̀. Ẹni tí wọ́n ṣe pa, wọ́n tọwọ́ ẹ̀bọ̀ yìí. O gbọ́dọ̀ gbé rí o. Pínkín. So bó o bá ti gba ti wa. Kò mọ̀ ní pé a ṣe tán àti bẹ ẹja. Bún tèmi àtà ọwá jẹ́ àfà èyí. Bún tèmi à. Àwọn àfà bún tèmi à. Òun ni àfà ẹ̀ Yahudi ni. Abul Ghanaim. Al-Alam àfáà Yahudi ni. Òun ló kọ́ Bontemia ní Tira Ahmed bin Hanbal, Musnad bin Hanbal. Ọdọ ẹ̀ ni Bontemia ti ká Yahudi dẹ̀ lòun. Ẹlákùn báwo ló ṣe fẹ́ lọ ka àdísì lọ́dọ̀ Yahudi tí Yahudi ó ajá àfáà rẹ̀. Kògbà Islam Yahudi pọ́nbélé. Yahudi tó mọ èdè Àbárániá tó fi kọ́ Bontemia ní Àbárániá tí Bontemia fi wá mọ èdè Àbárániá. Harry Nahu Àbárániá Bontemia ṣe tíra lórí ẹ̀ tó pè ní Nahul Mukoran fún láàrin Mukoran Bain al-Abraniya wal Arabiya. So Zabi Sofadi Zabi oni Siyaru Al-Alam Oma Kewu Bontemian Ame Opada Yari Me Lowo Mwaja Inqalaba Ala Ibn Taymiyyah àti Sofadi. Harry kan nínú àwọn
inu awon yehudi almania oni laqad zaraa ibn taymiya fil islam zaraan yakunu qa'iman ila al-abad wa hadha az-zar'u huwa muhammad ibn abd al-wahhab an-najdi ekwe bun taymiya ti gbin kankan sinu islam ta pe yo soro lati hu yehudi lo na ton soro yo soro lati hu kini nkan to gbin sinu islam ti o dani oni muhammad ibn abd al-wahhab tonawogan dawa bun taymiya to wa te majmua to wa ko majmua tul fatawa ni to gbe leri bi ke alqurani ni so oropo lori e pe kini awon mashuru won nkan ti won fe baje ti won fe daru ona ni ngbati an ba lo to ba ye pe awon afa to ko nkeu yehudi ni won e da kun bo ni teslisu nbo ni tesibiu nbo ni gbogbo nkan o ti ni wole si lori en to si ma abarania o ma bible daju nu ni o ma jemu lai lai o si ma jemu totan so bon temia ni bon temia e a le kasi nu o pada tuba o pada tuba mo ni ma mu kini tutu be wa but lagbara olohun a ye se wa mo ti so emi oni kuro le se n ba lo tin ba bo bayi ma ma pada sori won se wa lodo embe so tauba bun taymiya to pada bo pa bo se le pe ohun ti se kin won de pada so pe to tauba to se yen o tun pada o ko je ke o pada ko tauba yen je ko tuba ma e tuba gunugun ni so awon a se shuyukhul fil azhar wa ma pe lo to bun taymiya o gbari be o gbari gan opolo e mu ama gbogbo na ni won gba pe ko lafa so eni to opolo e ba mu ti o si lafa ti o ma to sona se mo pe ashetani loku ti o ja fa re so lawon fatiwa melo la nabi se gan la nabi fatiwa melo ohun la nabi se so gbogbo awon afa imam maliki imam shafi imam hanbali melo ni fatiwa won ta pa fatiwa won ti to ye pe fatiwa bun taymiya la wa so di marjaiya emelo la nabi ni kan pa yen ta che la nabi pa e pe fatiwa yen pipa ni gbogbo yi to po ninu fatawa bun taymiya pipa lo po koda yi mi wa to ya si pe erin to ke ti o ba se aniyan irun to fe ki ti o ba ti wi soke oni yustatabu thalasa marat awa ko tuba le meta wa illa kutila haddan ti o ba daniyan soke o wa po benu an fatawa yen pe pipa oni lawon boko haram yi lawon ntele ati adama dar pe se kawo yen ma so pe ala manhaji bun taymiya al-harrani wa ala wa abdul wahhab wa muhammad bin abdul wahhab to awon kan tan bi saye nu ni en ti bun taymiya azara sinu islam nu ni
ó ṣe wí àwọn ìlànà ni a bá wọn hú tégbòtégbò gbogbo ayé ló ti kọ ìmọ̀júmọ́ fatawa ẹlọ́bìnrin lọ́dọ̀ gbogbo àwọn tí wọ́n kóra àwọn dé ẹlòmí ò ṣíwo àmọ́gbà sílé bí ìgbà tí wọ́n gba kùránì tí wọ́n tọ́jú ẹ̀ sílé tí wọ́n máa ṣe ti láwẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n ń gba ìmọ̀júmọ́ fatawa búntẹ́mìà ọ̀fẹ́ sì ni wọ́n fún wọn ìwọ́ tó lọ mọ́ka náà tó lọ gba ìmọ̀júmọ́ fatawa búntẹ́mìà tó ọlọ́run kó má fi bí ẹni tó bá ní ń lé lókù tánìyàn rẹ bá dáa sọ̀tọ́ bá ti wá fọnukan búntẹ́mìà yìí fúntẹ́mìà ni wọ́n wá dìde wọ́n ti fẹnukan òṣà wọn wọ́n ti fẹnukan nẹ́bí wọn nù ni àwọn búntẹ́mìà ẹni tóhun yẹn tí ó tẹ̀lẹ́ta nẹ́bí tó sépa nẹ́bí tó sépa àlànà nẹ́bí mẹ́yún ṣe akíkẹ́ ọ̀rọ̀ ṣúlẹ̀ mí bá ń di máa tábà yí àdára olóhùn dáa wọ̀yá tẹ́bí rẹ̀ ìrásẹ́ bí lèlè mú mi ní inú àlè ìhìmá táwà aláwọ̀nù sílé ìjá àná máa wà sáà àti máa sí ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار الفاتحة Yeah.